Gbogbo ẹ̀yin tọdúnladé ọmọ Adékọ́lá àti Ìjẹ̀bú fúnra rẹ̀ ibikíbi tẹ́ bá wà, ó yá o, tuntun tún ti dé o. Tuntun leléyìí látọwọ́ àwọn ènìyàn yín o, àwọn ọ̀rẹ́ yín, àwọn pàdé yín, Ọdúnladé ọmọ Adékọ́lá àti Ìjẹ̀bú Ṣekóní Apartment. Òun ni title sinimá yìí. Àwọn àgbààgbà òṣèré ló kópa nínú sinimá Ṣekóní Apartment. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀ yẹn, ẹ káàbọ̀ padà tí ẹ̀yin bá ti wà pẹ̀lú wa tẹ́lẹ̀. Àmọ́ tẹ́yin bá ṣe ń darapọ̀ mọ́ wa, mo ní ẹ ṣé o, ẹ káàbọ̀. Lẹ́yìn bá wá ń darapọ̀ yẹn, ẹ má gbàgbé ẹ kàn rọra tẹ subscription button àti notification bell so that gbogbo ìgbà tá bá ti mú àwọn reviews sinimá bí eléyìí wá, ẹ máa láǹfààní láti ṣe kíni láti rí, ẹ máa láǹfààní láti fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Fún Ṣekóní Apartment apá kejì tẹ́ bá ti subscribe, ẹ kàn tẹ̀ sísàlẹ̀ apá kejì Ṣekóní Apartment. Ẹ máa jẹ́ ní àkọ́kọ́ tá máa kọ́kọ́ send ẹ̀ sí tó bá ti jáde. Ǹjẹ́ bó ṣe wá ń lọ yìí nínú sinimá yìí láti rí wípé àwọn àgbààgbà òṣèré náà kópa níbẹ̀. Àwọn látòrí Ọdúnladé ọmọ Adékọ́lá fúnra rẹ̀, Ìjẹ̀bú kò gbẹ́yìn, Èkó àmùdá gangan ńkọ́, àwọn náà wà nínú sinimá yìí. Ọláìyá Igwe àti àǹtí Rámọ́tà, gbogbo wọn pátápátá ló wà nínú sinimá yìí. Sinimá yìí láti rí Mr. Ọdúnladé Adékọ́lá o, bàbá onílé gogoro tó kọ́lé tó fi ń rẹ́ǹtì. Kàkà kó wá gbé apartment kalẹ̀ fáwọn tó bá fẹ́ gba apartment, bàbá náà tó wá mú kan nínú apartment. Àbẹ́ẹ̀rí nǹkan. Nínú sinimá yìí, ẹ̀rín àríntàkìtì ni o. Tẹ́ bá ń jẹun aláta lọ́wọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bùnmi sẹ́gbẹ̀ẹ́ torí wípé ẹ̀rín àríntàkìtì ni Ṣekóní Apartment. Tẹ́yin ò bá tí wò sáré lọ sórí ìkànnì YouTube yẹn tẹ̀ síbẹ̀ Ṣekóní Apartment, ó máa gbé wá, ó máa gbé jáde torí wípé sinimá tuntun ni, àjá àbálẹ̀ ni. Ẹ jẹ́ ká jọ wò ká jọ digest ẹ̀. Ọdúnladé ọmọ Adékọ́lá itú tó pa nínú sinimá yìí torí wípé àwọn foreman ni. Òun náà ni ẹni tó nílé, òun ni caterer, òun ni cook àbí kí náà ti ń pè, òun ni gardener, òun tún ni cleaner, òun náà ni gateman. Àbẹ́ẹ̀rí tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ láwùjọ wa, ẹ fi sínú comment section. Àdúgbò tó ti ń ṣẹlẹ̀ àti apartment tó ti ń ṣẹlẹ̀ tó jẹ́ pé bá ṣe ń rọ̀ náà nìyẹn. Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín o. Ẹ ṣé púpọ̀ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa.